palo bi Boko Haram on pa de le pe on Boko Haram ni ti won de pe on ni Boko Haram ni won de le pe on Boko Haram yun to bi Boko Haram je so fun yin o ki ta dala kai wa pada emi ko ni ma da ejo mi de nkere mi o de mi o wa college sana ko se ejo abi ko bebe mi o college e but in our found ti mori ki lo bi Boko Haram Shikau gbogbo ara mo Shikau olori awon Boko Haram I have the video but on the video I dream gbogbo ti ba nso e ma ma jami Shikau lo so oro kan Shikau so pe on se video o wa ni awa te ri yo aqidata na aqidatu halu sunna wa jamaa Shikau so Shikau ni aqidata na awa o Shikau n so awon Boko Haram o wa ni awon ta won ri yo igbagbo awon ni alu sunna wal jamaa o wa ni wa doctor na wa doctor na kini guy kilo guy di wa kila n follow ta fi se ko ta n se ta n payan ta n funle ta n funasi ta n su church kilo guy di wa kila gbojule o ni wa doctor na sahih buhari wa muslim Shikau so be o Shikau ni wa doctor na Sahih Buhari wa Muslim ni lo guide awon ti mu de wude tin so tele pe gbogbo un ti wa awon kokon wa ni Sahih Buhari oro bi oro ti awon terrorist ma ma lo ni koda Saudi gan to print si Sahih Buhari won tin yo gbogbo oro yi ko nbe Sahih Buhari gbogbo bi pipa yen Saudi tin yo kuro nbe won lo mo Saudi won lo mo ni Saudi gangan to je ilu esin iun ti mu diru so gangan niyan o odun ti mu diru so yi na ni omo oba Saudi jade to so pe gbogbo oro pipa ninu Sahih Buhari ko lo yo kuro be iun to fin pa muslim ni terrorist niyan do pe gbogbo ri terrorist ma wa nile aye yi to je muslim ni ti ra iran ma ngojule be ni Shikau wa so pe wa doctor na iwọn tawọn gbojule ohun Sahih Buhari wa Muslim chama pe Shikau o ti fun ani guideline chama pe o ti fun ani guideline awọn tawọn jo wa ninu group pe akoko nbe eni ba je pe iwọn tawọn gbojule ahlus sunna wal jamaa lawọn Shikau so be mo ni fifi walasna ma ash-shia wala ma at-tijaniya wala ma akashabandiya Shazaliya, Maturudiya, Mu'tazila, ayya nau'in min anwa'i hadhihi bid'a nahnu la nadinu biha. Wa nuwaddihu hadhihi al-masail in sha'a Allah kama waddahatha ahlu sunnah wal jamaa. Kama qala shaykh al-Islam Ibn Taymiyyah al-Harrani rahimahullah ta'ala نحن أهل السنة والجماعة متفقون إذا قلنا لا نكفر أحدا من أهل القبلة بذنب ما لم يستحله إنما نعني المآسي لا المباني هذا قول ابن تيمية المآسي لا المباني إذن ونحن مع أهل السنة والجماعة في التكفير يا بغات قال الإمام محمد بن عبد الوهاب رحمه الله هذا قول محمد بن عبد الوهاب هذه هي أكيدة كل من يريد أن يفهمنا أو يفهم أقوالنا نحن جماعة أهل السنة للدعوة والجهاد فهذا قول إمامه ويقول شيخ الإسلام في الصارم المسلول على شاتم الرسول جزء الثالث صفحة الكتاب 176 وبالجملة فمن قال أو فعل ما هو كفر كفر بذلك وإن لم يقصد أن يكون كافرا منذ الإمام العلامة الشيخ محمد بن عبد الوهاب
إلى وقتنا القادر والله وهم مجمعون بدون استثناء. هذا ما يسرني الله تعالى تلخيصه من كتب علماء أهل السنة والجماعة. فهذا رسالتي قليلة ألقيها إلى إخواني في العالم، كل من يريد أن يعرفنا ويفهمنا ويعلمنا حتى يعرف أننا على سنة نبينا محمد صلى الله عليه وسلم، فها نحن جماعة أهل السنة للدعوة والجهاد. كل من اتبع الديمقراطي فهو كافر، وكل من حاكم بقوانين الوضعية كافر، وكل من دان نفسه بالمدارس الغربية الأجنبية كافر. شيخ الإسلام ابن تيمية الهراني رحمه الله المسمى بعقيدة الواسطية، وككتب شيخ الإسلام محمد بن عبد الوهاب رحمه الله، خاصة كتابه المسمى بكتاب التوحيد، وغيرها من كتب علماء أهل السنة والجماعة. رابعا العقيدة، إن عقيدتنا عقيدة أهل السنة والجماعة. أدرينا أنواع فاي أبو إما تمني في دينه لوا أبو إما سوى بيه أنواع بكو على مرشة سامو كم وابا وني بو شانغيشا أبو إما سوى بيه dinu awon boko haram yi nigbati won sese fe bere wahala won mona awon eyan meji kasimi gege bi ile ro na se ran eyan meji simi ki ma po wa ninu gbo onigambari na lawon boko haram na send eyan simi pe ki ma po wa sinu gbo sambi sabi ki na npe bẹ́ẹ̀ náà ni àwọn ṣíà náà wọ́n tún pa àwọn kan ní ṣíà tí olórí wọn gẹ́sẹ̀kẹsẹ̀ kí ìjọba mú ńlẹ̀ àwọn náà ti ránṣẹ́ sí mi rí àwọn èèyàn wọ̀nyí. pé boko haram wọn tẹ́ sàn káwọn bá wọn nípo ṣá kíṣà ok àbúrò yìí wọn tẹ kẹrẹ òun náà ń kílẹ̀mù alùsùn náà wà jàmá ṣé wọn tún wọn sí wípé àwọn boko haram mú àwọn tí wọn ń wá nínú ayé wọn ṣe ránṣẹ́ sí mi wọn ṣe ránṣẹ́ sí mudiru wọn mọ àwọn tí wọn wá. Ok, ngba ti Malamisu ma wa soro tira Sahih Buhari yo Sahih Muslim yo ohun ni awon ni igbagbo ninu e kekere ni to ja ke npe ni kekere ni wipe te ba ti ri apa kan to ba ti le condemn Sahih Buhari Sahih Muslim te ti mo wipe àwọn àáfàá yìí wọn ní ìdí ká máa bí ọlọ́run lé wọn lórí ni. ó àwọn làáfàá jagbajagba. bẹ́ẹ̀ bá ti rí bẹ́ẹ̀ ni tí àáfàá kan bá ti jáde síta tó bẹ̀rẹ̀ sí condemn nínú àwọn hadith tí gbogbo àgbáyé tí gbogbo àwọn àáfàá tó dúró déédéé tí wọ́n panupọ̀ ó túbọ̀ authentic lẹ́yìn alukur'an òun náà ni Sahih Buhari. bẹẹni tá a bá wá mú sọ yìí buhari tá a mú sọ yìí muslim tẹ bá wá rí àwọn àáfàá kan tí wọn bá bẹrẹ sí condemn sọ yìí buhari tán condemn sọ yìí muslim ọrọ wọn ti wọ wá láti ìpàdé ni. o honestly èkè làwọn máa ń wò tí ilé tí ò bá ti ní foundation wọn ní dandan ni ó gbúdọ̀ wò ó tó ìpìlẹ̀ ní kẹjẹ ká kọ́ wò lọ. Pípéle ò bá ti dá gbogbo tó bá wà lórí ẹ̀ pátá kò lè dá. Nínú gbogbo. Òun làwọn nígbàgbọ́ nínú ẹ̀. Alùsùnà wà jàmáàdé lòun náà. Àtẹ̀rí ọ̀rọ̀ lélẹ̀. Ṣìkáwù ló fẹ́ sọ̀rọ̀ yìí o. Ẹ máa gbọ́ o, bísímiláì. Wọ́n á sì máa máa ṣe à, wọ́n á máa tìjà níyà. Wala ma akashabandiya, shazaliya, maturudiya, mu'tazila, ayya nau'in min anwa'i hazihi bid'a, nahnu la nadinu biha. Wa nuwaddihu hazihi al-masail insha' Allah kama waddahatha ahlu sunnah wal jama'ah. Tambo. Kama qala Sheikh al-Islam Ibn Taymiyyah al-Harrani rahimahullah ta'ala. Ẹgbẹ́ wọn tó sọ mọ́ ẹ̀wọ́ tó gbọ́ lárúbáwá
o n ba oro bo pe awon ta won duro ya won ta won se yo alusuna la won o wa ni ka ma call Sheikh Islam Ibn Taymiyyah ino wa ninu awon afa ti gbogbo awon alusuna e ma quote e ma gbo lo o alusunanu alusunnati wal jamaa muttafiqun idha qulna la nukaffiru ahadan min ahli al-qiblati bi dhanbin ma lam yastahillu انما نعني المآسي للمباني هذا قول ابن تيميه هذا قول ابن تيميه هذا قول ابن تيميه iwo ton so be ni wi pe awon ta won se gbowo be ka gba gbo gogo an ton ma se yen o n quote oro ibn temia e ma wa gbo lo o almaasi lilmabani idhan wa nanu ma ahli sunnati wal jamaa fi takfir ونحن مع أهل السنة والجماعة في التكفير يا بغان قال الإمام محمد بن عبد الوهاب رحمه الله هذا قول محمد بن عبد الوهاب ابن عبد الوهاب تي بوبو اوان ملام يوسف وي اتي ابو رحيما اتي بوبو ادي سعيد شيتو بوبو نانا ما نغبا تا افا اوان ني so o de para so yi buhari n biba ina n fege gbode le ni o kullu man yuridu an yafhamana aw yafhama aqwalana nahnu jama'atu ahli sunna lid'awati wal jihad fa hadha qawlu imamihim wa yaqulu shaykhul islam fi sarim al maslul ala shatim al rasul juz' al rabi juz' al salis safhat al kitab 176 وبالجملة فمن قال أو فعل ما هو كفر كفر بذلك وإن لم يقصد أن يكون كافرا وإن لم يقصد أن يكون كافرا منذ الإمام العلامة الشيخ محمد بن عبد الوهاب إلى وقتنا الحاضر والله وهم مجمعون إتولاسكو فيديو يغون ما بعد بوسي إتولاسكو مفهوم كذا توا now gbogbo to n kaabo yen gbogbo awon afa ti won gbagbo lo nso gbogbo awon afa to de gbagbo yi gbogbo won na ni Mawlam Yusuf na gbagbo gbogbo won ni Sayyid Shitu gbagbo gbogbo won ni gbogbo awon afa ti afa esanu na ka daruko gbogbo won lo gba gbogbo won gba gbo ngba ti Mawlam Yusuf wa lo so do afa imola ni le e wa gbo won to so nbe e ma gbo mo soro kanjo na ti mo si ri mi lori oro yen mo ni gbogbo reconciliation báwo kò ṣẹlẹ̀ bí ẹ bá wá kọ̀ ẹ sọ pé ẹ tún máa bú àbàbá wa Sheikh Ibn Baz Ibn Taymiyyah Nasruddin Alibani gbogbo àwọn àfáà ńláńlá yìí èèyàn ò bá jáwọ́ àníjọ lájọṣepọ̀. Ṣùgbọ́n Islam Ibn Taymiyyah Al-Harrani rahimahullah ta'ala nahnu ahlu sunnati wal jamaa muttafiqun إذا قلنا لا نكفر أحدا من أهل القبلة بذنب ما لم يستحل له إنما نعني المآسي للمباني هذا قول ابن تيمية هذا قول ابن تيمية هذا قول ابن تيمية أما مو سورو كان جانا تي مو سي ريمي لوري اورو يين مو ني بي غوغو ريكونسيليشن باو كو سيلي بي ا با وا كو ẹ sọ pé ẹ tún máa bú àwọn bàbá wa Sheikh Ibn Baz Ibn Taymiyyah. ẹ gbọ́dọ̀ tí Mawlam Yusuf sọ ó sọ wípé gbogbo àwọn tí Shikawu ń dárúkọ yẹn pé tí ẹ bá táwọn bá ti ń sọ àgéèsí wọn àwọn ò ní láti pọ̀ ó dẹ̀ ti sọ̀rọ̀ sọ̀yìn Buhari tẹ́lẹ̀ náà tí mo kọ́ wá place wájú ẹgbọ́n délẹ̀. I stand on my feet. Àbí ṣe mo parọ́? Yes. Now, yóò tí wọ́n fẹ́ lò léléyìí o tó yí àwọn èèyàn o. Òun ni wípé ẹgbọ́n mi o. Ṣé mo kọ́ Shikawu ó ti sọ fún wa àwọn tó jẹ́ mẹ́mbà àwọn Shikawu ló sọ bẹ́ẹ̀ o. Ó ní àwọn mẹ́mbà àwọn alùsùn náà wà jàmọ́ àní gbogbo àwọn mẹ́mbà àwọn Shikawu ló sọ bẹ́ẹ̀ o. Ó wá ní àwọn tí àtàwọn ń tẹ̀lé sọ́yìn Buhari sọ́yìn Muslim àwọn àáfàá àwọn
to je baba won oni ibn temia abdul wahabi gbogbo awon afa won niyan the same thing na ni malam yusuf na so okay yesaruna ka wa nso oro bo yesaruna ka wa coach oro ibn o wa coach oro oro shikawi e lo wo fun video yesaruna ka Boko Haram ijoba ati riba ire awon Boko Haram gidi awon shekau te ti gbogbo aye mo pe olori awon Boko Haram ni to ti ka awon ta won jo preach ati in ta won tele bu temia jobo agbugbo ko la gbo ni gbugbo ara gbo kama wadhahatha kama wadhahatha كما وضحتها أهل السنة والجماعة كما قال شيخ الإسلام ابن تيمية الحراني رحمه الله تعالى نحن أهل السنة والجماعة متفقون إذا قلنا لا نكفر أحدا من أهل القبلة بذنب ما لم يستحل له إنما نعني المآسي للمباني هذا قول ابن تيميه مو سورو كان جونا تي مو سي ريمين لوري اورو يين مو ني بي غوغو ريكونسيليشن باو كو شيله بي اي با وا كو تي سو بي اي تو ما بو ان بابا وا شيخ ابن باث ابن تيميه شو واخو لا غبو ني تي شيكاو سو فو غوغو ايي ان بي akida tawon lo akida ahlu sunna wal jamaa oni akida ahlu sunna wal jamaa un la won se kini un la won lo se kawo toju lori Boko Haram to now ora yesano ka to wa nso bo o wa so wi pe yesano ka so pe sikawo so pe gbogbo je yin na gbagbo ni ohun na gbagbo daju lagbaja Boko Haram niyan tamedu Boko Haram niyan lagbaje gbe Boko Haram niyan o wa le gbogbo nko e o wa le wale ibe loruko Yusuf na wa pe eyin lagbaja Boko Haram ni wona o fi je ireun ti sikawo so ni but awon ti wa yo gbogbo oro ye kuro nbe o po awon Boko Haram nikan ni won so oro ti sikawo so yi is a simple arithmetic it's a simple arithmetic okay oh ah oro to nso yi o sikawo so be lo to o sugbon awa o si lara won is that's it emi o ni gbogbo ari fun na jamu a Boko Haram ni won o gbogbo won ko o on se Boko Haram o but iwo lo ma so wi pe sikawo kon so ti e ni o awa o si lara won o it's a simple arithmetic so that he says ko le so that to wa le be lowo yesan na kiri to nso be ah iro o oro won jo ara won ni o iwon ti sikawo so mo gbo lenu eleyi mo gbo lenu ile mo mo so be o so that awon na ma gba iro ile o si lara won o because oro yi jo ara yin ah no won de ko Boko Haram sori won ko sori eh won ko Boko Haram sori en tojo lori Boko Haram number 1 kapo ti so wi pe o ni iwon te ma fi da ara awon mo ahlu sunna wa jamaa elekeji tira awon tawon tele ohun ni so yi buhari so yi muslim ibi pipa wa en to de jo ga awon ohun ni ibn taymiya ati wahabi te ba de gogu mo wa wahabi e be lowo gogu tani wahabi e ma ri pe o ma ni terrorist ni wahabi so that oro ebo wa se ri niyan to ba wa rope yesi alunoka to wa di tolopa to di ile ejo ki wa lo kan se ka se e je ki ku sile ma so lo ye leta ninu awon Boko Haram yi nigba ti won sese fe bere wahala won ran awon eyan meji ka si mi gege bi ile ro na se ran eyan meji si mi ki ma po wa ninu gbo onigambari náà làwọn Boko Haram náà sẹ́ndì yẹn sí mi pé kí n máa bọ̀ wá sínú gbó sambi sàbí kí n ń pè bẹ́ẹ̀ náà ni àwọn ṣíà náà wọ́n tún pa àwọn kan ní ṣíà tí olórí wọn gẹ́sẹ̀kẹsẹ̀ kí tìjọba mú ń lẹ̀
awon na address si mi ri awon eyan won yi tan ba ti ri.